Kristi jọba rẹ̀ dé, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀. Fọ̀pá irin rẹ̀ fọ́ gbogbo ipá ẹ̀ṣẹ̀. Ìjọba ìfẹ́ dá àti tàlàfíà. Gbàwo ni èrè rà yóò tán bí tọ̀run. Àkókò náà dá tọ́tẹ̀ yìí ó parí. Ìkà àti ìrẹ́jẹ pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́. Olúwa jọ dìde wọnú agbára rẹ̀. Fi ayọ̀ fún àwa tí ó ṣàfẹ́rí rẹ̀. Ẹ̀dàngán orúkọ rẹ̀, kókó ń jẹ àgbo rẹ̀. Ìwà tẹjọ púpọ̀ fi hàn pé fẹ́ tútù. Òkun bolẹ̀ síbẹ̀ ní ilẹ̀ kèfèrí. Dìde rawọ́ òrọ̀, dìde má ṣe wọ́ mọ́. Jáde fa ọ̀run yá. Ó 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 jáde fa ọ̀run yá. Ọlọ́run Adébóyè máa wulẹ̀. Ó jáde fa ọ̀run yá. Ọlọ́run Èlíjà ní Olúwa o. Ó jáde fa ọ̀run yá. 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 Ọlọ́run Adébóyè máa wulẹ̀. Ó jáde fa ọ̀run yá. Ọlọ́run Èlíjà ní Olúwa o. Ó jáde fa ọ̀run yá. Ọlọ́run Jòsáyà máa wulẹ̀ o. Ó jáde fa ọ̀run yá. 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 Ọlọ́run ìpè yìí máa wulẹ̀ o. Ó jáde fa ọ̀run yá. Wàá gbóhùn sókè lọ́rọ̀, wàá gbóhùn sókè, wàá ní Olúwa o, nítorí ọ̀rọ̀ mi lónìí, ní ojúmọ́ tó mọ́ yìí, bí mo ṣe ń júbà fún orúkọ rẹ yìí, bí mo fi ń fi ọlá fún orúkọ rẹ yìí, nítorí ọ̀rọ̀ mi, Olúwa fa àwọn ọ̀run ya lónìí. Olúwa bú jáde nítorí ọ̀rọ̀ mi. Olúwa bú jáde nítorí ọ̀rọ̀ mi. Ó yá sọ́ di àdúrà. Ètò tí ìdarí azọ̀nìkà. Ó jáde fa ọ̀run yá. Jáde fa ọ̀run yá. Ó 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 jáde fa ọ̀run yá. Ọlọ́run Adébóyè máa wulẹ̀. Ó jáde fa ọ̀run yá. Ọlọ́run Èlíjà ní Olúwa o. Ó jáde fa ọ̀run yá. Ó jáde fa ọ̀run yá. Wàá gbàdúrà, Olúwa tó ń finá dáhùn, tó ń finá dáhùn àdúrà nítorí tèmi lónìí sẹ́, Olúwa bú jáde láti ọ̀run. Finá dáhùn àdúrà mi lónìí. Jẹ́ kádùá mi ó gbà. Ó yá sọ fún Ọlọ́run. Ó jáde fa ọ̀run yá. Ó jáde fa ọ̀run yá. Ó jáde fa ọ̀run yá. Ọlọ́run Adébóyè máa wulẹ̀. Ó jáde fa ọ̀run yá. Ọlọ́run Èlíjà ní Olúwa o. Ó jáde fa ọ̀run yá. Ọlọ́run Jòsáyà máa wulẹ̀ o. Ó jáde fa ọ̀run yá. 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 Ó jáde
ẹ̀yin àgbààgbà ọ̀run ẹ dìde. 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 ọ̀rọ̀ wọn ti dojú ẹ̀ o ẹ ràn wá lọ́wọ́. ẹ̀yin àgbààgbà ọ̀run ẹ dìde. ẹ̀yin àgbààgbà ọ̀run ẹ dìde. wá sọ fún ọlọ́run ní ìkóríta tí mo wà yìí ipá ènìyàn ò tó o. olúwa dìde nítorí ọ̀rọ̀ mi lónìí. olúwa dìde nítorí ọ̀rọ̀ mi lónìí. sọ fún ọlọ́run. dìde. ẹ̀yin àgbààgbà ọ̀run ẹ dìde. ẹ̀yin àgbààgbà ọ̀run ẹ dìde. ẹ̀yin àgbààgbà ọ̀run ẹ dìde. ọ̀rọ̀ wọn ti dojú ẹ̀ o ẹ ràn wá lọ́wọ́. ẹ̀yin àgbààgbà ọ̀run ẹ dìde. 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 ọ̀rọ̀ wọn ti dojú ẹ̀ o ẹ ràn wá lọ́wọ́. ẹ̀yin àgbààgbà ọ̀run ẹ dìde. gbogbo ẹ̀yin ọmọ ọlọ́run ẹ jẹ́ ká fi ìbà fún ọlọ́run ọba tó ní gbogbo ipá àti gbogbo agbára tó ń dìde nítorí ọ̀rọ̀ tèmi àti ẹ. olúwa mo dúpẹ́ pé ogun ṣẹ́ fún mi lónìí ọpẹ́ tó dá nìyẹn. olúwa mo dúpẹ́ pé o dìde nítorí ọ̀rọ̀ mi lónìí. olúwa mo dúpẹ́ pé o dójú ti ọ̀tá lórí ọ̀rọ̀ ayé mi lónìí. olúwa mo dúpẹ́ wípé màá rí tèmi ṣe. àwẹ̀ 50 ọjọ́ ìṣẹ́ mo máa lẹ́rìí. olúwa mo gbé ọ̀gá ẹ jẹ́ á fi ọpẹ́ yẹn ẹ jẹ́ á fi síwájú. ọlọ́run tó láyé o ọlọ́run tó ní ọ̀run o mo dúpẹ́ lọ́wọ́ yín olódùmarè ọba tó pọ̀ ní ipá ọba tó pọ̀ ní gbogbo agbára. mo yìn ọ́ lógo wípé n ó rọ̀pẹ́ tèmi dá nínú àdúrà yìí. mo dúpẹ́ pé o dìde nítorí ọ̀rọ̀ mi. mo dúpẹ́ fún ọwọ́ ìṣẹ́gun tó nà jáde. mo dúpẹ́ fún ọwọ́ agbára tó nà jáde. mo dúpẹ́ fún ọwọ́ ìṣelógo tó nà jáde. mo dúpẹ́ fún ọwọ́ ìbùkún tó nà jáde. mo dúpẹ́ fún ọwọ́ ìwòsàn tẹ́ nà jáde. ọlọ́run tó ní gbogbo agbára ọ̀gá ògo jùlọ ẹ ṣé. ẹ̀mí mi máa gbé ọ̀gá ipá tójú pé agbára tójú gbogbo agbára lọ àyìn ọ́. ẹ̀yin lọ́pẹ́ yẹ fún. ẹ̀yin ni ìyìn yẹ fún. ẹ̀yin ni ògo yẹ fún. ọlọ́run tó ní gbogbo ipá o ọlọ́run tó ní gbogbo agbára o awí má yẹ wọn asọ̀rọ̀ má yẹ àṣekán mátì. bàbá mímọ́ ọlọ́run àgbáyé aṣíwájú ogun alọ̀dẹ̀dẹ̀ ọ̀rọ̀ afúnimọ́sìrègún aláàfin àjọbọ onítìí àánú oníbùgbé ògo alágbádá iná aláwọ̀tẹ́lẹ̀ oòrùn ẹni àwòrí tí ń wò wá olórí aríran ọ̀gbàgbàntìrìgbà ọ̀gbàgbàntìrìgbà ọ̀gbàgbà tí ń gbẹlẹ́ṣẹ̀ ọba aláyé lọ́run ọba alòkè nílẹ̀ ọba mànámòní ọba mònímọ̀lá awọ̀túnwò arí ọlọ́tún awòsìwò òwà lósì arí ọníwájú awò ẹ̀yìn wò ó ti wà níbẹ̀ ọlọ́run àgbáyé bàbá mi atẹ̀rẹ̀kárí ayé ọ̀dẹ́kùn ilékùn bàbá mi ọ̀kún dẹ̀dẹ̀ tẹrù rí dárí azulina bákàdásà wàyàrá àtìlìdà úrímà kàṣándà ọba tí ayé ń júbà rẹ̀ ọba tí ọ̀run ń júbà rẹ̀ gbanigbani tí a ń sáyà ògbìgbà tí gba láì lára ọba mi àgbáyé gbárùn kábíyá òsì olódùmarè ọlọ́run mi o ajónurun bíi iná o ipa tó ju pa o agbára tó ju gbogbo agbára lọ amàyíọ́ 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 agbíọ́gá ológo dídán ẹlẹ́rù níyìn ọba tí ìsàsẹ́tì ọba tí ìsú ọba tí kìí rẹ̀ ọba tí ìtìjú ẹnìkankan kó tó ṣiṣẹ́ tiẹ̀ ọlọ́run àánú o àjúbà yín àfọlá fún ọ àfògo fún ọ àfògo fún ọ ipá tó ju pa agbára tó ju gbogbo agbára lọ ọlọ́run àwọn ọmọ ogun o àyìn ọ́ agbíọ́gá àwa yìn ọ́ ọlọ́run wa àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa àwa yìn ọ́ ọlọ́run wa o àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa ọlọ́run wa o àwa ń jẹ́wọ́ rẹ pé bàbá ẹ̀yin lolúwa ọlọ́run ọ̀run o àyìn ọ́ ẹ̀yin ni olúwa lórí ayé wa lójú ọ̀nà wa níbi gbogbo nígbà gbogbo olúwa ni ọ́ láyé olúwa ni ọ́ lóde ọ̀run kábíyèsí o ọba tó jọba lórí ohun gbogbo ọba tó ba lérí ayé ọba tó ba lérí ọ̀run ọba tó ba lórí ọba kábíyèsí olódùmarè ẹ̀yin la ó máa júbà ẹ̀yin la ó máa yìn fìyìn fún ẹ ṣeun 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 agbé ọ̀gá olúwa máa gbé ọ̀gá ẹ máa yìn ọ́ ẹ̀mí máa yìn ọ́ àwa yìn ọ́ ọlọ́run wa o
àwa ń jẹ́wọ́ rẹ̀ pé bàbá ẹ̀yin lolúwa àwa yìn ọ́ o àwa yìn ọ́ ọlọ́run wa o àwa ń jẹ́wọ́ rẹ̀ pé ẹ̀yin lolúwa àwa yìn ọ́ bàbá mi o ọlọ́run wa àwa ń jẹ́wọ́ rẹ̀ pé bàbá ẹ̀yin lolúwa alágbára gíga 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 o àwa yìn ọ́ ọlọ́run wa o àwa ń jẹ́wọ́ rẹ̀ pé ẹ̀yin lolúwa yeketundaria zoria morama kashanda kaketre moko remenge shenda lembro moko shende kakatre moko remenge shanda indre moko remenge shende kakatre moko ramanga shanda Ingri mukurumungo shondo. Indadi aduzindika katre mukurima. Waya makuri dazia ruzindika rada zida. Mura badadi azuria. Wayara tuliida makakapuri idasha. Yaria tulidida. Muka daraba. Wayara sadika. Lidi daruaza maka. Thank you, Father. Esheun baba. Esheun baba. Esheun Ọlọ́run àánú. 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 Ọlọ́run alágbára. Arúgbó ọjọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà o gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà ẹ kò yí padà o arúgbó ọjọ́ o gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà o ẹ kò yí padà o arúgbó ọjọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà ẹ kò yí padà o arúgbó ọjọ́ o bàbá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà o ẹ kò yí padà lágbára gíga o arúgbó ọjọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà ẹ kò yí padà o ancients of days as you are as you are you will never change ancient of days as you are as you are you will never change baba arúgbó ọjọ́ o gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà o ẹ kò yí padà arúgbó ọjọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà ẹ kò yí padà o má ṣe tẹ̀rí arárá wáyàrá dalia runaraba mokoto diarazana yanuria wakamakidiri adazadaka Entarianazo wayama bode minaduri nala washatira wakamaduri nzina mukundindama mayariano wayama sitala larianazi wakamadiaro wayama riado wataniali limatoti azandare wagama kentoriana zamaya garunda babu walatindariana sonde gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà o akoyipada o gbó ọjọ́ o gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà ọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà o bàbá ẹ kò yí padà o arúgbó ọjọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà o ẹ kò yí padà o arúgbó ọjọ́ o gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà masitalia nadododo wayara talia rababa muradalia no siga wayamadira naria nazuria wayamatila nasiraba wakanduria muramama wayaratindaria noze yemutalindalia mazama gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà o ẹ kò yí padà arúgbó ọjọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà o bàbá ẹ kò yí padà o arúgbó ọjọ́ o gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wà ẹ kò yí padà. Father, we bless you.
We worship you. Rebro moko shende kakatre moko remenge shanda. Rebra maka shande kakatre moko rumungo shende. Imbri moko rumungo shende. Imbra mama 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 mama. Morasa da rababa baba. Imbri moko rumungo shondo ko rumungo shenda. Imbri moko remenge shende kakatre moko remenge shanda. Imbri moko remenge shanda. Lebro moko zondo korida. Wayama kikatro moko zanda. Jesu Olúwa wa. A lọ síwájú tí àánú. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí láwẹ̀mọ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù fọ̀n fún mi nínú àdúrà yìí lónìí. Olúwa wẹ̀ mí láwẹ̀mọ́ lónìí. Jẹ́ káàánú ó dìde fún mi nínú àdúrà yìí. Jẹ́ kí ọ̀run kó ṣí nítorí ọ̀rọ̀ mi lónìí. Ó yẹ jẹ́ àgbàdua. Rebro moko shende kakatre moko zanda. Olúwa o, mo bẹ̀bẹ̀ ẹ̀jẹ̀ Jésù sórí ayé mi. Sórí aya mi, sórí ọmọ mi, sórí gbogbo tó fi fún mi pátákó. Mo bẹ̀bẹ̀ ẹ̀jẹ̀ Jésù ní gbogbo àyíká. Ẹ̀jẹ̀ Jésù máa wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù máa wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù máa sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù máa sọ mí di mímọ́. Máa fọ̀n fún mi ní wákàtí ọ̀wọ̀ yìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí láwẹ̀ mọ́. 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 Ẹ̀jẹ̀ Jésù fi sọ mí di mímọ́. Agbára àti àṣẹ ìwẹ̀nùmọ́ jẹ́ kó wọnú ayé mi láti pàṣẹ ẹ̀jẹ̀ Jésù. Agbára àti àṣẹ ìwẹ̀nùmọ́ jẹ́ kó wọnú ayé mi. Jésù Olúwa máa wẹ̀ mí. Olúwa wẹ̀ mí mọ́. Olúwa wẹ̀ ọkàn mi mọ́. Olúwa wẹ̀ ara mi mọ́. Olúwa wẹ̀ ẹ̀mí mi mọ́. Sọ mí di mímọ́. Sọ mí di mímọ́. Ọba ayérayé, Ọlọ́run àgbáyé, Olúwa sọ mí di mímọ́. Wẹ̀ mí Olúwa. Wẹ̀ mí Olúwa. Ye katondari amakazanda. Endre moko remenge shende kakatre moko zanda. Lembro moko shende kakatre moko zanda. Jésù Olúwa wa, fọwọ́ kàn mí o, bàbá fọwọ́ kàn mí o, fọwọ́ kàn mí o, bàbá fọwọ́ kàn mí o, fọwọ́ kàn mí o, bàbá fọwọ́ kàn mí o, fọwọ́ kàn mí o, bàbá fọwọ́ kàn, ọba ìyanu fọwọ́ kàn mí o, fọwọ́ kàn mí o, alágbára fọwọ́ kàn mí o, fọwọ́ kàn mí o, mímọ́ fọwọ́ kàn mí o, nindaria soni kakara makashanda. Engre moko remenge shende kakatre moko remanga shanda. Thank you, Father. Thank you, Lord. Olúwa ṣeun. Ẹ̀mí mímọ́ ṣe. Olúwa ṣeun. Jésù Olúwa wa. A sọ fún Ọlọ́run ẹ̀mí mímọ́ dáwọ́ lé mi lóòrọ̀ yìí. Àṣẹ ẹ̀mí mímọ́ wọnú ayé mi lọ. Agbára ẹ̀mí mímọ́ tí kìí sú. Agbára ẹ̀mí mímọ́ tí kìí rẹ̀. Olúwa gbé wọ̀ mí lóòrọ̀ yìí. Ẹ jẹ́ gbàdúrà yín dáadáa. Orúkọ Jésù. Agbára ẹ̀mí mímọ́ tí kìí sú. Agbára ẹ̀mí mímọ́ tí kìí rẹ̀. Olúwa gbé wọ̀ mí ní wákàtí. Olúwa gbé wọ̀ mí ní wákàtí. Olúwa ró mi ní agbára. Omi ara mi jẹ́ ọgbà agbára. Ẹ̀jẹ̀ mi jẹ́ ọgbà agbára. Ẹ̀mí mi jẹ́ ọgbà agbára. Agbára mẹ́rin mi fín. Agbára tí àṣàsí òràn. Agbára tí ayé ò lè dojúkọ. Agbára tí ayé kò lè rí mú. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa ró mi ní agbára. Olúwa ró mi ní agbára. Ìwọ tó ró àwọn ọmọ ẹ̀yìn ní agbára àti àṣẹ ní ọjọ́ wọn ni. Olúwa ró mi ní agbára àti àṣẹ. Ró mi ní agbára àti àṣẹ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú ọkàn mi. Ẹ̀mí mímọ́ wọnú ayé mi. Ẹ̀mí mímọ́ wọnú ayé mi. Olúwa o dáwọ́ lé mi. Ẹ̀mí mímọ́ dáwọ́ lé mi. Agbára láti ọ̀run wá. Ẹ má gbé wọ̀ mí. Jésù Olúwa wa. À ń tẹ̀síwájú lórí àdúrà wa. A gbàdúrà lánàá lórí ogun alájọbí. Ìpele tá a lọ́kàn lónìí, òun náà lógun ògo. Kó tó di wípé a tẹ̀síwájú, iṣẹ́ kan jáde. Gbogbo ẹ̀yin tí ẹ bá súnmọ́ àwọn tó jẹ́ aṣíwájú ní orílẹ̀-èdè wa, pàápàá bàbá wa tó jẹ́ ààrẹ láti ọdún 1999 sí 97, ẹ jẹ́ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ wípé àwọn ọ̀tá wọ́n ń pètèpèrò láti pa wọ́n lẹ́nu mọ́ pátápátá, láti silence wọn pátápátá. Gbogbo ọ̀nà òní ọ̀tá ń gbà lórúkọ Jésù. Lórí bàbá yìí ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ. Lórí bàbá yìí ìmọ̀ òkùnkùn ò ní ṣẹ. Gbogbo ọ̀nà ni wọ́n ń wá ọ̀nà láti ká wọn lọ́wọ́ kò pátápátá. Ṣùgbọ́n lórúkọ Jésù, gbogbo wọn tó gbìmọ̀ ibi
lórí wọn ìmọ̀ náà kì yóò ṣẹ, ìmọ̀ náà kì yóò dúró. Olúwa yóò jà fún wọn, àánú Ọlọ́run yóò fọhùn fún wọn. Bẹ́ẹ̀ lórí lórúkọ Jésù Olúwa wa, àlàáfíà Olúwa kó máa bá gbogbo wa gbé. À ń lọ síbi àdúrà tòní. Àdúrà tòní a fẹ́ gbàdúrà lórí ogun ògo. Ṣé rí gbogbo ń tá a bá wáyé, téèyàn bá wáyé ògo ni. Béèyàn bá lo 5,000 years láyé tí ó bá rógo lò, ó wáyé asán ni, ó sì wọ́n wáyé ni. Gbogbo ń tá a wá ṣe láyé òun náà ni pé a wá rí ògo lò. Torí nígbà tá à ń bọ̀ wá sáyé, Ọlọ́run fún wa ní ògo. Kí là ń pè ní ògo? Ògo ó ní àṣẹ àyànmọ́ èyí tá a papọ̀ sínú ayé ènìyàn láti lè mú ìlérí àyànmọ́ ṣẹ. Bí àyànmọ́ bá wà bó ti wù kó rẹwà tó, tí ògo ò bá ṣiṣẹ́, àyànmọ́ yẹn yọkàn lọ sáá ni, á kàn kọjá bí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Gbogbo ogun, gbogbo ìlàkàkà, ìjàkadì tí kò wá níláyé yìí, àtáàkì lójú ayé ni o, àtáàkì lójú oorun ni o, torí ògo tó gbé wáyé ni o. Wọn ò fẹ́ kó rí ògo yẹn lò, wọn ò fẹ́ kó rí ògo yẹn lò. Ní gẹ́rẹ́ tó o bá ti bẹ̀rẹ̀ sí ní rí ìran ògo, tó o ti ń lálàá ògo, wàhálà ti bẹ̀rẹ̀ láti bẹ̀. Láti ọjọ́ yẹn o ní wàhálà ti bẹ̀rẹ̀. Láti ọjọ́ tí wọn náà ti fẹ́ ṣe rere, tí wọ́n ti rí i pé ògo ńlá ni ọmọ ìgbé wá, òun náà ni wàhálà ti bẹ̀rẹ̀ sínú ayé ọmọ ènìyàn. Ẹ wo Jósẹ́fù, ẹ bá kà dáadáa nínú ìwé Genesis. Wọ́n ní àwọn ẹ̀gbọ́n rẹ̀ sì tó kórìíra rẹ̀ sí nítorí àlá rẹ̀. Torí àlá tí máa ń lá, àlá ògo ni. Àlá ògo ni. Mo sì rí ìtì kan, ó sì dúró, àwọn ọ̀pọ̀lọpọ̀ ìtì wọ́n á forí balẹ̀ fún ìtì tèmi. Mo sì rí ìràwọ̀ kan láàrin àpọ̀lọpọ̀ ìràwọ̀, ṣùgbọ́n àwọn ìràwọ̀ yòókù àti bó ti kò rí, bàbá rẹ̀ gan dìde sí wá sẹ́mi àti ìyá rẹ̀ sáàforí balẹ̀ fún ọ bí? Nítorí ògo náà, ọmọdé sì ní bóun ṣe ń rí ní sọ, bó ṣe ń rí ní sọ, ṣùgbọ́n torí ògo yẹn ó ní wàhálà ṣe pọ̀ nínú ayé ẹ̀. Nítorí ìdí èyí, àdúrà tòní ọkàn ó gbọ̀ngbọ̀ngbọ̀n, ó sì kan èmi náà gbọ̀ngbọ̀ngbọ̀n. Ọkàn ó ṣe kí ni? Ọkàn ó gbọ̀ngbọ̀ngbọ̀n. Èrò ọ̀tá ni wípé kó o wá sáyé, ká gbé ògo yẹn pamọ́, kó o má rí lò, kọ̀ọ̀kan lọ bẹ́ẹ̀. Wọ́n fẹ́ràn kán máa bọ́ káàánú, àbí ó ti jẹun bí, ọ̀yá wa gba ike gàrí kan bí. Wọ́n fẹ́ràn kán máa ṣe ẹbẹ̀ yẹn. Ṣùgbọ́n nígbà kẹ́rẹ́ tí wọ́n bá ti gbọ́ pé ìwọ náà fẹ́ rí ògo lò, ìwọ náà dẹni tó ń ra mọ́tò, ìwọ náà ń sọ̀pà kọ sẹ́yìn ọkọ̀, dáìfà ń gbé ọ lọ, inú ti ń bí wọn. Ó ti kàn wọ́n lójú egbò. Ìdí ẹ̀ làdúrà rẹ̀ sì gbọ́dọ̀ gbóná. Gbogbo ẹni tó bá fẹ́ rógo lò láyé, ó gbọ́dọ̀ kún fún àdúrà gidigidi. Nítorí ìdí èyí, àdúrà yìí ọkàn gbogbo wa. Ẹ jẹ́ á kọ́kọ́ gba ilé ìná pé Olúwa o, ohun tó rán mi wá ṣe láyé, ògo tó ní wá lò láyé, táyé tilẹ̀kùn mọ́, Olúwa finá gbé jáde lónìí. Nínú àdúrà yìí finá gbé jáde. Ògo tó ní kí n wá lò láyé, tí ayé tilẹ̀kùn mọ́, Olúwa finá gbé jáde, fi ọwọ́ agbára gbé jáde. Ó yá gbà á, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run alágbára, ohun tó rán mi wá ṣe láyé, tí ayé tilẹ̀kùn mọ́, ògo tó ní kí n wá lò láyé, tí ayé tilẹ̀kùn mọ́, Olúwa finá gbé jáde, Olúwa finá gbé jáde. Ohun tó rán àwọn ọmọ mi wá ṣe láyé, tí ọ̀tá tilẹ̀kùn mọ́, Olúwa finá gbé jáde, Olúwa finá gbé jáde. Ògo tó ní ká wá lò láyé, tí ọ̀tá tilẹ̀kùn mọ́, Olúwa finá gbé jáde. Ẹ̀mọ́ finá gbé jáde, Olúwa finá gbé jáde. Ayérayé finá gbé jáde, finá gbé jáde. Ohun tó ní wá ṣe láyé, ògo tó ní wá lò láyé, ire tó ní wá gbà láyé, tí ayé tilẹ̀kùn mọ́, ẹ̀mí mímọ́ finá gbé jáde lónìí, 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 finá gbé jáde lónìí. Ayérayé o, finá gbé jáde. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á lọ sínú ìwé Máàkù, ìwé Máàkù orí karùn-ún, ìwé Máàkù orí karùn-ún. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkejì. Mark chapter 5, starting from verses 2. Okay. Ẹ jẹ́ á wò láti ẹsẹ̀ ìkejì. Ó kà báyìí pé
àbí ẹjẹ́ àti ẹ̀mú láti ẹsẹ̀ kìíní kó lè yé wa dáadáa. Wọ́n sì wá sí apá kejì òkun ní ilẹ̀ àwọn ará Gádárà. Nígbà tí ó sì ti inú ọkọ̀ jáde, lójú kan náà ọkùnrin kan tí ó ní ẹ̀mí àìmọ́ pàdé rẹ̀, ó sì ń ti ibi ibojì jáde wá. Ẹni tí ó ní ibùgbé rẹ̀ nínú ibojì, kò sì sí ẹni tí ó lè dé, kò sí, kì í ṣe ẹ̀wọ̀n, nítorí pé ní ìgbà púpọ̀ ni a ti fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àti ẹ̀wọ̀n dé, òun á sì já ẹ̀wọ̀n náà sí méjì, á sì dá ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wẹ́wẹ́. Bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan tí ó ní agbára láti ṣèrọ̀. Àti nígbà gbogbo ní ọ̀sán àti ní òru, ó wà lórí òkè àti nínú ibojì. Ó máa ń kígbe, ó sì máa ń fi òkúta pa ara rẹ̀ lára. Ṣùgbọ́n nígbà tí ó rí Jésù ní òkèrè, ó sáré wá, ó sì forí balẹ̀ fún un. Ó sì kígbe ní òun rárá wípé, kí ni ṣe tèmi tìrẹ, Jésù, ìwọ ọmọ Ọlọ́run ọ̀gá ògo? Mo fi Ọlọ́run bẹ̀ ọ́ kí ìwọ kí ó má ṣe dá mi lóró. Nítorí tí ó wí fún un pé, jáde kúrò lára ọkùnrin náà, ìwọ ẹ̀mí àìmọ́. Ó sì bi léèrè pé, orúkọ rẹ̀? Ó sì dáhùn wípé, Lígíónì li orúkọ mi, nítorí àwa pọ̀. Ó sì bẹ̀ ẹ́ gidigidi pé kí ó má ṣe rán wọn jáde kúrò ní ilẹ̀ náà. Agbo ọ̀pọ̀ ẹlẹ́dẹ̀ kan sì wà níbẹ̀ tí ń jẹ lẹ́bàá òkè. Gbogbo àwọn ẹ̀mí èṣù bẹ́ẹ̀ wípé, rán wa lọ sínú àwọn ẹlẹ́dẹ̀ kí àwa kí ó lè wọ inú wọn lọ. Lọ́gán Jésù sì jọ̀wọ́ wọn, àwọn ẹ̀mí àìmọ́ sì jáde, wọ́n sì wọ inú àwọn ẹlẹ́dẹ̀ lọ. Agbo ẹlẹ́dẹ̀ sì túká pẹ́ẹ́, wọ́n sì súré ní gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ lọ sí òkun. Wọ́n sì tó ìwọ̀n 6,000, wọ́n sì kú sínú òkun. Ohun tí mo fẹ́ ká wò ń bí ni wípé ògo kan ní wèrè ará Gádárà yẹn gbé wá sáyé. Ògo kan ló gbé wá sáyé. Ṣùgbọ́n àwọn ẹ̀mí òkùnkùn, àwọn ẹ̀mí àìrí, wọ́n gba ìrìn àjò yẹn gbà, wọ́n jàgbà mọ́ wọn lọ́wọ́. Wọ́n wá fi ògo yẹn, wọ́n fi pamọ́ sínú inú burial ground, inú bojì. Wọ́n dé, ẹ rí wípé ogun yẹn kì í ṣe lásán, ẹ rí pé kì í ṣe onìkan lásán. Wọ́n dé, wọ́n já ẹ̀wọ̀n, ordinary person, bójú kéèyàn lágbára tó kọ́ máa já ṣéènì. Wọ́n ní ó já wẹ́wẹ́, kò sẹ́ni tó lè kápá ẹ̀. Ní máa kígbe tọ̀sán tòru. Iṣẹ́ tí ẹ̀mí òkùnkùn máa ń ṣe nìyẹn. Tí ẹ bá rí èèyàn kan torí rẹ̀ yìí tàbó ṣe wèrè, wọ́n ti kó ògo ìyè rẹ̀, wọ́n ti kó pamọ́ síbì kan ní àkókò yẹn. Ìyè yẹn ò sí ń bẹ̀ mọ́. Ọ̀tọ̀ ni tó gba ìrìn àjò ayé ẹ̀rìn lákòókò yẹn. Wọ́n take over, wọ́n gbé àga, wọ́n jókòó sínú rẹ̀, wọ́n gba ìṣe rẹ̀, wọ́n gbà kúrò lọ́wọ́ ẹ̀. Ìtọ́ yẹ kó wá ṣe láyé, wọ́n gbé pamọ́ síbì kan. Àwọn wá gbé àjẹ́ndà tí wọ́n kalẹ̀ wípé máa ṣe rándanràndan, máa bá tiẹ̀ káàkiri, máa bá yí. Ìtí iṣẹ́ àwọn ẹ̀mí òkùnkùn máa ń ṣe nìyẹn. Àwọn ni wọ́n máa ba ògo jẹ́. Àwọn ni èjẹ́ kéèyàn orí ògo lò. Òun la ṣe pé àdúrà tòní ní ogun ògo. Wàá kọ́kọ́ gbàdúrà iná Olúwa. Ògo mi tá a gbé pamọ́ sínú bojì òkú. Olúwa o, fi agbára àjíǹde rẹ, agbára àjíǹde àti ìyè, Olúwa fi gbé jáde fún mi lónìí. Agbára àjíǹde àti ìyè, ògo tí ayé sọ di òkú mọ́ mi lára, tí a lọ gbé pamọ́ sínú bojì òkú, Olúwa fi iná ńlá rẹ fi gbé jáde lónìí. Fi ọwọ́ agbára àjíǹde rẹ fi gbé jáde, fi gbé jáde. Ó yá sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa, ògo mi tí ọ̀tá gbé pamọ́ sínú bojì, ògo ọmọ mi tá a gbé pamọ́, Olúwa pè jáde lónìí pẹ̀lú ọwọ́ iná. Mo pa á láṣẹ, kó jáde wá, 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 kó jáde wá. All my glory
that have been buried, in the name of Jesus, come out, come out, come out, come into manifestation in the name of Jesus. My glory manifest in the name of Jesus. Jésù Olúwa wa. Gẹ́gẹ́ bá a ti ń sọ lọ, àwọn ẹ̀mí òkùnkùn yẹn wọ́n gbé ògo rẹ̀, wọ́n gbé kúrò lára rẹ̀, àwọn wá jókòó sí inú rẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní di ayé ẹ̀ darí. Ìdí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ẹlòmíràn wà, ẹlòmíì ó ṣe wàhálà láyé yìí, a ṣe wàhálà gbìyànjú, ó ní ọpọlọ, ó kàwé, gbogbo ohun tó yẹ kéèyàn ó ṣe gẹ́gẹ́ bí ọmọ ènìyàn ń ló ṣe, ṣùgbọ́n kò rí ògo sẹ́yìn lọ, kò rí nǹkan tó dáwọ́lé. Wá gbàdúrà, alágbára tó jókòó sínú ayé mi tó ní mi ò ní rí ògo mi lò, Olúwa yí àgámọ́ lẹ́sẹ̀ lónìí, yí àgámọ́ nì lónìí, Olúwa dáná sun lónìí, Olúwa lé jáde, fa ìjọba òkùnkùn ya, ìjọba tí ò jẹ́ rógolo tó wà láyé mi, Olúwa fàya lónìí, ẹ má fàya lónìí, ó yá gbà dáadáa lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo ìjọba tó ní mi ò ní rí ògo mi lò, gbogbo ìjọba òkùnkùn tó fẹ́ gba ìṣe ayé mi sí mọ́ mi lọ́wọ́, Olúwa fa ìjọba rẹ̀ ya. Gbogbo àga tí òkùnkùn fi jókòó, tí ẹ̀mí àìmọ́ fi jókòó sórí ayé mi, sórí ògo mi, lórúkọ Jésù, àga náà fi jóná lónìí. Ló ayé àga náà máa ń di ìjọba òkùnkùn tó fẹ́ gba ìrìn àjò ayé mi rìn mọ́ mi lọ́wọ́, tó fẹ́ gba àyànmọ́ mi rìn mọ́ mi lọ́wọ́, Olúwa fa ìjọba ẹ̀yà, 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 fa ìjọba ẹ̀yà lórúkọ Jésù, fa ìjọba ẹ̀yà, fa ìjọba ẹ̀yà. Jésù Olúwa wa. Wá gbàdúrà, wá ní lórúkọ Jésù, gbogbo ẹ̀mí àìrí tó fẹ́ sọ ayé mi dìdàkudà, lórúkọ Jésù, ẹ fi ayé mi lẹ̀ lónìí. Gbogbo ẹ̀mí àìrí tó fẹ́ sọ ayé ọmọ mi dìdàkudà, lórúkọ Jésù, ẹ fi ayé wọn sílẹ̀ lónìí. Ó yá gbà dáadáa lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí àìrí tó fẹ́ sọ ayé mi dìdàkudà, lórúkọ Jésù, ẹ fi ayé mi lẹ̀ lónìí. Gbogbo ẹ̀mí àìrí tó fẹ́ sọ ayé ọmọ mi dìdàkudà, lórúkọ Jésù, ẹ fi ayé wọn lẹ̀ lónìí, ẹ fi ayé wọn lẹ̀ lónìí, ẹ fi ayé wọn lẹ̀ lónìí, ẹ fi ayé wọn lẹ̀ lónìí. Rebro moko shende kakatre moko remenge shanda, entre moko remenge shende kakatre moko zanda, entre moko shende kakatre moko zanda. Irúgbìn èṣù ó jáde kúrò lára mi, lórúkọ Jésù ó jáde kúrò lára mi. Mo pàṣẹ fún wa ó jáde kúrò lára mi, jáde jáde jáde. Irúgbìn àìsàn ó jáde kúrò lára mi, lórúkọ Jésù ó jáde kúrò lára mi. Mo pàṣẹ fún wa ó jáde kúrò lára mi, jáde jáde jáde. Irúgbìn èṣù ó jáde kúrò lára mi, lórúkọ Jésù ó jáde kúrò lára mi. Mo pàṣẹ fún wa ó jáde kúrò lára mi, jáde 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 jáde. Jésù Olúwa wa gbàdúrà, gbogbo orúgbìn tí èṣù gbèsè ayé mi láti dí ògo mi lọ́wọ́, Olúwa lè jáde lónìí. Olúwa máa fatu, Olúwa máa yọ sọnù, Olúwa máa yọ sọnù. Gbogbo orúgbìn tí ọ̀tá gbìn sínú omi ara mi, sínú ẹ̀jẹ̀ mi, ẹlòmíì wà irúgbìn àìsàn wọn fi dí ògo rẹ̀ lọ́wọ́, irúgbìn àìsàn ni wọn fi dí ògo rẹ̀ lọ́wọ́. Àbí ẹni tí wọ́n ní yóò tẹ́ pé pilot ló yẹ kó ṣe jẹ́, lájẹ́ pé láti kékeré, láti ìgbà tó ti pé ọmọ ogún ọdún wọ́n sì fọ ojú ẹ̀, bóun ló ṣe fẹ́ tẹ̀síwájú. Ẹni tí wọ́n sọ wípé eré sísá ni wọ́n fi gbógo orílẹ̀-èdè ẹ̀ga, kò tí ì tọ́jọ́ wọn ló ní stroke. Ẹ̀rí wípé wọ́n dagúnlẹ̀ nìyẹn. Gbogbo orúgbìn tí ọ̀tá gbèsè ayé mi láti dí ògo mi lọ́wọ́, lórúkọ Jésù ẹ jáde, ẹ fàyè mi lẹ̀, ẹ fàyè mi lẹ̀, ẹ fàyè mi lẹ̀. Ó yá sọ di àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo orúgbìn tí ọ̀tá gbè sínú ayé mi, sínú ayé ọmọ mi, láti dí ògo mi lọ́wọ́, láti dí ògo ọmọ mi lọ́wọ́, láti dí ògo aya mi lọ́wọ́, lórúkọ Jésù ẹ má jáde, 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 ẹ má jáde. Gbogbo orúgbìn kì í rúgbìn nínú omi ara mi, nínú ẹ̀jẹ̀ ara mi, nínú omi ara aya mi, nínú ẹ̀jẹ̀ ara aya mi, nínú omi ara àwọn ọmọ mi, nínú ẹ̀jẹ̀ wọn tí ọ̀tá gbè láti dí ògo wọn lọ́wọ́, mo pa á láṣẹ, ẹ má jáde, ẹ má jáde lórúkọ Jésù, ẹ má jáde, ẹ má jáde, ẹ má jáde, ẹ má jáde. Redida ruazaka mukaria mukosindika ya ate moko remenge shada. Jésù Olúwa wa tún gbàdúrà pé Olúwa o, gbogbo agenda
tí òkùnkùn gbé kalẹ̀ láti fi díwọ́ ògo mi. Bí àpẹẹrẹ ẹni tó yẹ kó di gómìnà, ó yẹ kó di gómìnà, ó ń lè pa kinní yẹn lójijì wọ́n ti ràn nǹkan mọ́, ó sì gbìyànjú àti bọ́, wọ́n jù sẹ́wọ̀n. Bó ló ṣe fẹ́ di gómìnà? Wá gbàdúrà. Gbogbo àjẹ́ndà tí òkùnkùn gbé síwájú mi, gbogbo ètò tí ọ̀tá ṣe síwájú mi láti bà ògo mi jẹ́, láti kóra dáadáa bá mi, Olúwa bàjẹ́ lónìí. Bà gbogbo àjẹ́ndà náà jẹ́. Gbogbo àjẹ́ndà àìfojúrí tí òkùnkùn gbé kalẹ̀, gbogbo àlàálẹ̀ tí òkùnkùn là fún mi láti fi ṣe mí níbi, láti fi díwọ́ ògo mi, Olúwa parẹ́. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ó yá sọ́ di àdúrà. Gbà á tìtara lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo àlàálẹ̀ tí òkùnkùn là láti fi díwọ́ ògo mi, Olúwa palẹ̀ mọ́, Olúwa palẹ̀ mọ́, Olúwa parẹ́ lórí. Àjẹ́ndà kájẹ́ndà tó wù kó jẹ́, Olúwa máa fi jóná, Olúwa máa fi jóná, Olúwa máa fi jóná, Olúwa máa fi jóná. Gbogbo àlàálẹ̀ òkùnkùn lòdì sí ògo mi, lòdì sí àṣeyọrí mi, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Ẹ̀jẹ̀ Jésù, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Jésù Olúwa wa. Ìdí tó fi láti gbàdúrà yìí ni nígbà tí Jésù, lọ́jọ́ tá a bí Jésù, àwọn áńgẹ́lì hó, àwọn áńgẹ́lì yọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ìfẹ́ inú rẹ̀ sí ènìyàn, ayọ̀ lókè ọ̀run o, kíní they were rejoicing. Àwọn olùṣọ́ àgùntàn, àwọn rí ìràwọ̀ yẹn, inú wọn dùn. Àwọn amòye mẹ́ta, àwọn náà rí ìràwọ̀ yẹn, inú wọn dùn. Wọ́n gbé Ọlọ́run ga, wọ́n láwọn fẹ́ lọ rèé forí balẹ̀ fún ìràwọ̀ yẹn. Along the way, wọ́n yàdọ̀ kábíyèsí, àbí bá fẹ́ wọ̀ ìlú kan, àṣà àkọ́kọ́ di ọ̀dọ̀ ọba náà. Ká mú ìyìn tó wọ́n wá. Ọba wa gbọ́ pé ìràwọ̀ kan tó wà tó tún ẹ máa gbọ́ o, kí ọba máa bọ́ ọmọ kékeré dùn nǹkan, pàápàá kì í sọ ọmọ kékeré o, ṣùgbọ́n lójú tiẹ̀ does it make sense wípé ká ní ìràwọ̀ kan bọ̀ yóò dìde lórílẹ̀‐èdè o, wọ́n ṣẹ̀ṣẹ̀ bí ni o, ìwọ tó ti wá di ààrẹ, títẹ́ náà rẹ ti fẹ́ parí, ọwọ́ à ń bínú ẹ̀ rí i pé kì í ṣojú lásán, iṣẹ́ Sátánì ni. Èṣù ti gbé ìlànà kan sílẹ̀ tí ìlérí àyànmọ́ Jésù fi ní ṣẹ. Ọwọ́ á ṣe wípé nígbà tí wọ́n lọ, tí wọ́n bọ̀ tí ò rí, oníkanwájú kan wá sọ fóun bí wọ́n bá rí. Gbà tí Ọlọ́run jẹ́ ti sọ fún wọn wípé ẹni yẹn ń wá ẹ̀mí ẹni yẹn ni o, ó fẹ́ da ìrìn àjò yẹn rú ni o, wọn ò padà lọ. Ọwọ́ á gbé àwọn akọ́dà dìde, ó ní wọ́n máa pa gbogbo àwọn ọmọ kéékèèké, ó ní ká máa dú wọn nítorí ògo ẹnìkan ṣoṣo. Ó fẹ́ da ó gbé àjẹ́ndà tiẹ̀ kalẹ̀, ṣùgbọ́n ó bá Ọlọ́run ní bùbá. Ọlọ́run wá sọ fún Maria àti Joseph, ó ní ẹ gba Íjíbítì lọ, ẹ lọ dúró síbẹ̀, ẹ lọ farapamọ́ ńbẹ̀ títí wọ́n fi yanjú ẹ̀. Wá gbàdúrà. Alágbára tó gbé àjẹ́ndà ibi kalẹ̀ láti dí ògo mi lọ́wọ́, Olúwa bá mi yanjú ẹ̀ lónìí. Bó o ṣe yanjú Fáráò, Olúwa yanjú ẹ̀ lónìí. Alágbára tó lóun fẹ́ dí ògo mi lọ́wọ́, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò yanjú ẹ̀ lónìí pẹ̀lú idà rẹ̀. Bó o ṣe lu Hẹ́rọ́dù pa, ẹni tó gbé àjẹ́ndà ibi kalẹ̀ lòdì sí ògo mi, bá lù pa pẹ̀lú ọwọ́ iná, Olúwa lù pa. Jẹ́ káńgẹ́lì alágbára ó lù látòdì ọ̀run. Ó yá gbà dáadáa lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo alágbára òkùnkùn, alágbára ènìyàn tó ní àjẹ́ndà ibi lòdì sí ògo tí ìwọ Ọlọ́run ní wá lò láyé, Olúwa áńgẹ́lì alùnípa tó lu Fáráò pa, yóò lù pa, yóò lù pa, ẹ̀mọ́ yóò lù pa, ayérayé yóò lù pa. Gbogbo alágbára òkùnkùn tó ní mi rí ògo tèmi lò, tó ní àwọn ọmọ mi ò ní rí ògo tèmi lò, Olúwa yọ sí wọn pẹ̀lú áńgẹ́lì idà, áńgẹ́lì onídà iná. Olúwa ká wọn mọ́ bùbá, ìmọ̀ wọn kó di asán. Àjẹ́ndà ibi tí wọ́n gbé kalẹ̀ nítorí tèmi, Olúwa fàyà lónìí, Olúwa fàyà lónìí. Bà ìmọ̀ wọn jẹ́, bà ìmọ̀ wọn jẹ́. Lídàrú àzíkàrú àmàkà wáyàrá tùlù ìbá makazandeka endre mokosenda. Jésù Olúwa wa. Sẹ́ẹ̀rí bíèlì sọ fún wa, ó ní ìgbà tí Hẹ́rọ́dù kú, ní ìgbà tí Hẹ́rọ́dù kú, Olúwa sì rán áńgẹ́lì ó lọ bá Joseph àti Maria sọ̀rọ̀ wípé ó yẹ gbé ọmọ náà padà wá sí Jerusalem, nítorí tí ẹni tó ń wá ẹ̀mí rẹ̀ ó ti kú, ó ti fi ayé sílẹ̀. Wá gbàdúrà. Ta ló wà láyé tó gun ògo fi ń le fún mi? Ta lẹni tó wà láyé tí ń fi rí ògo mi lò? Ẹ̀mí mímọ́ fógun ẹ̀yìn pa lónìí, bá mi yanjú ẹ̀. Bọ́ bá wù ẹ́ o lè mọ́ gbà á, kojú ọ̀pá ọ́. Nígbà bá pa ọ́ tán lórí tiẹ̀, wọ́n mọ̀ tó lò gbà tiẹ̀ mọ́ tiẹ̀. Gbàdúrà yẹn dáadáa. Ẹlòmíì lè pàdúrà yìí ti lé gbà á bí ọba ká ọ láni, torí pé tójú ọ̀pọ̀lọpọ̀ wa náà ti rí
ló jẹ́ kádùá ò le tó bẹ́ẹ̀ nítorí pé bàbá rẹ̀ bíṣọ̀bù ni ìyá rẹ̀ bíṣọ̀bù ni o sì bá owó ńlé ọbọ́là ńlé gbogbo ẹ̀ ló dẹrùn fún ọ lè mọ́ gbà put it aside. Ṣùgbọ́n tó bá mọ̀ wípé o fẹ́ rí ògolo o sì fẹ́ káwọn ọmọ rẹ̀ ó rí ògolo gbàdúrà yẹn. Ta la lágbára tí ó wà láyé tó gun ògo fi ń le fún àwọn ọmọ mi? Ta la lágbára tí ta lẹni tí ń bẹ láyé tó lòun ò ní jẹ́ rí ògo tèmi lò? Olúwa ò fi ogun ẹ̀yìn pa lónìí. Ó yá gbàdúrà orúkọ Jésù Ọlọ́run ẹ̀mí mímọ́. Ta ló wà láyé tó ní mi ò ní rí ògo tèmi lò? Ta ló wà láyé tó láwọn ọmọ mi ò ní rógo lò? Ẹ̀mí mímọ́ ò fogun ẹ̀yìn pa, fogun ẹ̀yìn pa. Fún mi ní ìṣẹ́gun, fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀ lónìí. Olúwa fún mi ní ìṣẹ́gun ayérayé ò fún mi ní ìṣẹ́gun. Ẹ̀mí mímọ́ ò máa jà fún mi, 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 máa jà fún mi lórúkọ Jésù. Máa jà fún mi ayérayé, máa jà fún mi Jésù Olúwa wa. Bí Gòláyátì ò bá kú, bí Gòláyátì ò bá kú, kí ni ẹ jẹ́ ká wò báwo ni ìrìn àjò Dáfídì gan ìbá ti rí? Ṣùgbọ́n torí pé Ọlọ́run lò ó jẹ́ open doors àkọ́kọ́ fún Dáfídì sí ipò ọba, sí ipò ọba. Ta lẹni tí ń bẹ lójú ọ̀nà ìrìn àjò mi tó ní mi ò ní kọjá lọ sí ilẹ̀ ìṣelógo mi, tó ní mi ò ní kọjá lọ sí ilẹ̀ ìṣelógo mi? Olúwa bá mú kúrò lọ́nà, ẹ má mú kúrò lọ́nà. Ó yá sọ di àdúrà lórúkọ Jésù. Gbogbo alágbára tó wà nínú ìrìn àjò tí mò ń gbà yìí, Ọlọ́run ẹ̀mí mímọ́, tó ní mi ò ní dé ilẹ̀ ìṣelógo mi, ẹ̀mí mímọ́ ò máa mú ọ kúrò pẹ̀lú ọwọ́ agbára, máa mú ọ kúrò pẹ̀lú ọwọ́ iná, máa mú ọ kúrò, máa mú ọ kúrò lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa gbọ́, ẹ̀mọ́ dáhùn, ẹ̀mọ́ dáhùn. Ṣé Olúwa, ṣé Olúwa, ṣé ẹ̀mí mọ́. Olúwa dáhùn pẹ̀lú iná, dáhùn Olúwa. Rebra moko shende kakatre moko remenge shanda, Rebra moko shende kakatra moko zanda. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á wo ìwé Máàkù orí 3 ẹsẹ̀ 27 ẹsẹ̀ 17 ẹsẹ̀ 27 ẹsẹ̀ 27. Ó ní kò sí ẹni tí ó lè wọ ilé ọkùnrin alágbára kan lọ kí ó sì kó orí ẹrù lọ, bí kò ṣe pé ó tètè kọ́ de ọkùnrin alágbára náà ní okùn. Ní ìgbà náà ni yóò lè kó ẹrù ẹ̀, ló lè kó ẹrù ẹ̀. Àgbàdua Olúwa, àwọn ẹsẹ̀ mọ̀ wípé ogun ògo tó ń jẹ lòmí, àwọn alágbára alálẹ̀, àwọn alágbára alálẹ̀, ibi tá a bí ọ sí, ibi tí a rí bí ẹ mọ́. Ọjọ́ tí wọ́n ti bí ẹlòmí, oní àti kó ògo ẹ̀ tí wọ́n ti dì síbì kan. Ó wá gbàdúrà Olúwa o, gbogbo ogun àwọn alálẹ̀ ilé wa tó ń yọ ògo àti àyànmọ́ mi lẹ́nu, Olúwa fi iná jó wọn lónìí lórúkọ Jésù. Ogun alálẹ̀ wá ní èèwọ̀ ní ìran yín kan ò rọkọ̀ rí, wọ́n ti ní ẹ má gun ọkọ̀. Ẹ sì mọ̀ pé ìdílé kan wà, àwọn ìran wọn ìkàwé, ara rẹ̀ wọn kan ìkàwé. Ẹni tí ó bá kàwé ń bẹ, ó gbọ́dọ̀ jẹ́ tó ní Jésù lójú méjèèjì. Rẹ̀ tó ti bá mi sọ́rí dáadáa. Bí wọ́n bá kó wọn lọlé, bí wọ́n bá lọ léèwé, bí wọ́n bá dé ìkórè torí wọn yìí wá, wọn ó rù wọn wá láti ilé ni. Borí ẹ ti yí o, ó ti ya wèrè o, ó ti ṣe kinní o. Ara májẹ̀mú ìdílé ni. Àwọn ogun alálẹ̀ wọ̀nyẹn ni. Wàá gbàdúrà, wàá ní Olúwa o, gbogbo ogun àwọn alálẹ̀ ilé tí mo ti jáde wá, tí ń yọ ògo àti àyànmọ́ mi lẹ́nu, Olúwa fi iná jó wọn lónìí. Dáná sun wọ́n, dáná sun wọ́n, dáná sun wọ́n, já mi gbà kúrò lọ́wọ́ wọn Olúwa. Náà wá gbára gbogbo ogun alálẹ̀ tó ń fogun ja ògo mi, tó ń fogun ja àyànmọ́ mi, tó ń fogun ja ògo àwọn ọmọ mi. Olúwa dáná sun wọ́n lónìí, dáná sun wọ́n lónìí. Ẹ̀mí àìrí tó ń fogun ja ògo mi, tó ń fogun ja ògo àwọn ọmọ mi, Olúwa dáná sun wọ́n. Ẹ̀mọ́ dáná sun wọ́n. Ó yá gbà dáadáa lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo ogun alálẹ̀ ìdílé tí mo ti jáde wá, alálẹ̀ abúlé tí mo ti jáde wá, alálẹ̀ ìlú tí mo ti jáde wá, tó ń fi ogun ja ògo mi, lórúkọ Jésù. Olúwa o, bàbá mi àti Ọlọ́run mi, Ọlọ́run ìyanu, máa bá wọn wí, máa bá wọn wí, máa bá wọn wí. Jésù Olúwa wa. Nǹkan kan wá sí sétí mi ń sìn. Àwọn oríkì kan wà, àwọn ìlú kan wà tí wọ́n máa ń kira wọn. Wọ́n á ní ìlú yẹn, wọ́n á ní kò gbó nílẹ̀ bí àjèjì. Àwọn àjèjì ní máa ń ṣe rere ń bẹ̀.
alálẹ̀ ìlú tiwọn kì í jẹ́ kí àwọn ọmọ ìlú orí kó rọ́wọ́ mú. Àwọn alálẹ̀ ìlú tiwọn wọn èè jẹ́ káwọn àwọn ní tògbó nílẹ̀ bí àjèjì ló ń gbà wá gbàdúrà. Gbogbo oore mi tí o nílẹ̀ ibi tá a bí mi sí tó kó pamọ́ fi ọwọ́ agbára gbà jáde, fi ọwọ́ agbára gbà jáde fún mi. Gbogbo alálẹ̀ lórí ìrìn àjò ayé mi kó ṣíwọ́ iṣẹ́ lónìí, ká ṣíwọ́ iṣẹ́. Ó yá gbàdúrà yẹn kíkankíkan, gbà á dáadáa rebra moko ṣende kakatre moko zanda. Gbogbo alálẹ̀ tí ń ja ògo mi ẹ ṣíwọ́ iṣẹ́ lórúkọ Jésù, ẹ ṣíwọ́ iṣẹ́. Ògo mi tá a gbé pamọ́ sí ọwọ́ alálẹ̀ mo gbà á lórúkọ Jésù, mo gbà á. Àlùyọ mi, àṣeyọrí mi èyí tá a gbé pamọ́ sí ọwọ́ ẹ̀mí òkùnkùn mo gbà á lónìí. Gbogbo agbára tó so ògo mi mọ́lẹ̀ ẹ wọnú ìdè lọ lórúkọ Jésù, ẹ wọnú ìdè lọ. Gbogbo agbára alálẹ̀ tó so ògo mi mọ́lẹ̀ ẹ wọnú ìdè lọ lórúkọ Jésù. Ẹ máa jóná sọnù, ìmọ̀ yín di asán, ìmọ̀ yín di òfo lónìí. Rebro moko ṣende kakatre moko zanda. Jésù Olúwa àtúgbàbá wípé Olúwa o, gbogbo ogun òrìṣà ìdílé tó dáwọ́lé ògo àti àyànmọ́ mi pé kò ní wá sí ìmúṣẹ, Olúwa o, gbogbo ogun yìí Olúwa fi jóná lónìí, fi ogun ìjóná lónìí. Olúwa o, gbogbo ogun òrìṣà ìdílé tó dáwọ́lé ògo àti àyànmọ́ mi pé kò ní wá sí ìmúṣẹ, Olúwa fogun náà jóná, Olúwa fi jóná. Àwọn òrìṣà ìdílé kan wà ní ìran yín ò gbọdọ̀, òòṣà yẹn òòṣà kìnnì kan kò fara mọ́ àwọn òòṣà alákìísà wà, ìyá wọn gbọdọ̀ lọ́rọ̀ ní ìdílé tiwọn, wọn ò gbọdọ̀ rógolo. Gbogbo àwọn òrìṣà ìdílé tó dáwọ́lé ògo mi, tó dá lórí àyànmọ́ pé kò ní wá sí ìmúṣẹ, Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́ lónìí. Ẹ̀mọ́ ṣí wọn lọ́wọ́ iṣẹ́, ìmọ̀ wọn kó di asán, èrò wọn kó di asán. Ó yá gbà tó bá wáyé tó rógolo, ó wáyé asán ni o. Mo gbọ́dọ̀ rí ògolo. Gbogbo òrìṣà ìdílé tó ní mi ò ní rógolo, Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́ lónìí. Ìmọ̀ wọn kó di asán, Olúwa máa gbé wọn dè, Olúwa máa gbé wọn dè. Ó yá gbà dáadáa lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo òrìṣà ìdílé tó ní mi ò ní rógolo, Olúwa gbé wọn dè. Gbogbo èèwọ̀ ìdílé tó ń dí ògo mi lọ́wọ́, ẹ̀jẹ̀ Jésù máa bàjẹ́, Olúwa máa bàjẹ́. Gbogbo òrìṣà ìdílé tó ní mi ò ní rógolo, tó ní mi ò ní rí mú ìlérí àyànmọ́ṣẹ, ẹ̀jẹ̀ Jésù ipá wọn máa sọ di asán, máa sọ di òfo. Jẹ́ kí wọ́n wọnú ìdè lọ, jẹ́ kí wọ́n wọnú ìdè lọ. Ẹ̀mí mímọ́ o, jẹ́ kí wọ́n wọnú ìdè lọ. Olúwa gbọ́ àdúrà yìí, ẹ̀mọ́ dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn. Rebra moko ṣende kakatre moko remenge ṣanda. Jésù Olúwa wa, àmín. Ó tún gbàdúrà yìí wípé Olúwa o, ogun tí máa yẹ ìlérí ayọ̀ ní ìkóríta àṣeyọrí, Olúwa bá mi ṣẹ lónìí. Nígbà tẹ́lómi bá dé inú rẹ̀ ó ti máa dùn, yóò tiẹ̀ ti máa sọ, yóò ti máa jẹ́rìí ẹ̀ gan. Akàndédé rí pé kìíní yẹn yí bírí. Ogun tí máa yẹ ìlérí ní ìkóríta, tí máa yẹ ìlérí ayọ̀ ní ìkóríta àṣeyọrí, Olúwa bá mi ṣẹ lónìí. Ogun ayẹ ìlérí ní ìkóríta tí mo ti fẹ́ ṣe àṣeyọrí, Olúwa o, bá mi ṣẹ lónìí, bá mi ṣẹ lónìí, bá mi ṣẹ lónìí, bá mi ṣẹ lónìí. Ó yá gbà dáadáa lórúkọ Jésù, lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, gbogbo ayẹ ìlérí ní ilé tí máa yẹ ìlérí ayọ̀ ní ìkóríta àṣeyọrí, Olúwa bá mi ṣẹ, ẹ̀mọ́ bá mi ṣẹ, Olúwa bá mi ṣẹ. Ayérayé o, máa ṣẹ, máa ṣẹ, máa ṣẹ. Ṣẹ ogun yẹn, ṣẹ pátápátá. Jẹ́ wọlẹ̀, jẹ́ kí lè gbé ogun náà mi lónìí, jẹ́ kí lè gbé ogun náà mi lónìí. Gbogbo ayẹ ìlérí tí ń bẹ nínú ayé mi tí ò jẹ́ kí ìlérí ayọ̀ mi kó ṣẹ ní ìkóríta àṣeyọrí mi, Olúwa bá ogun náà wí. Máa gbèdè ogun náà kó wọlẹ̀, kó má nípa lórí mi mọ́, kó má nípa lórí ọmọ mi, kó má nípa lórí aya mi, kó má nípa lórí ìdílé mi. Olúwa gbọ́ gbogbo ẹ̀mí ayẹ ìlérí mo fi bú ẹ jáde lọ. Gbogbo ogun ayẹ ìlérí ẹ máa wọlẹ̀ bẹ́ẹ̀, ẹ máa ṣẹ́ bẹ́ẹ̀, ẹ di asán, ìmọ̀ yín di òfo lórúkọ ti Baba, lórúkọ ti Ọmọ, lórúkọ ti Ẹ̀mí Mímọ́. Rembra moko ṣende kakatre moko zanda. Jésù Olúwa wa, wà tún gbà báyìí pé Olúwa o, gbogbo ogun tí máa já mi sílẹ̀ ní ìkóríta ìgbéga. Ẹlòmíì ń bọ̀ bá dé ìkóríta ìgbéga, nǹkan yóò sì jára wọ ìwálẹ̀ gbòò, yóò sì já wálẹ̀. Ogun kan ni ó gbàdúrà. Olúwa o, gbogbo ogun tí máa já mi sílẹ̀ ní ìkóríta ìgbéga, Olúwa bá mi ṣẹ lónìí. Jẹ́ kó gun ìwọlẹ̀ lónìí, kí n má gbúrú ẹ̀ mọ́, ẹ jẹ́ àgbà dáadáa lórúkọ Jésù. Ogun tí máa já mi sílẹ̀ ní ìkóríta àṣeyọrí, Olúwa ní ìkóríta ìgbéga, Olúwa bá mi ṣẹ,
Olúwa bá mi ṣẹ́, Olúwa bá mi ṣẹ́. Àmì tí máa já mi sílẹ̀ ní ìkórìtà àṣeyọrí, Olúwa máa ṣí bàbá wà láyé mi bí àmì, ẹ̀jẹ̀ Jésù máa ṣí dànù. Bó bá ń bẹnu ayé àwọn ọmọ mi gẹ́gẹ́ bí àmì, ẹ̀jẹ̀ Jésù máa ṣí dànù. Gbogbo ogun tí máa já mi sílẹ̀ ní ìkórìtà àṣeyọrí, ẹ̀mí mímọ́ ò máa ṣẹ lónìí. Jésù Olúwa wa, wàá tún gbàdúrà wípé Olúwa ò, aṣọ ìfàsẹ́yìn tá a máa fi wọ̀ mí ní ìkórìtà ìtẹ̀síwájú, Olúwa bọ́ kúrò lọ́rùn mi. Nígbà lómi bá débi tó ti gba àwọn agbáṣọ yẹn wọ̀ lọ́rùn. Aṣọ ìfàsẹ́yìn ní ìkórìtà ìtẹ̀síwájú, aṣọ tí ń bẹ lọ́rùn mi tó jẹ́ aṣọ ìfàsẹ́yìn, aṣọ ẹbí, aṣọ àjogúnbá tí máa fà mí sẹ́yìn ní ìkórìtà ìtẹ̀síwájú, Olúwa bọ́ kúrò lọ́rùn mi. Bọ́ kúrò lọ́rùn mi tọmọtọmọ, bọ́ kúrò lọ́rùn àwọn ọmọ mi. Ó yá gbà dáadáa lórúkọ Jésù. Gbogbo aṣọ ìfàsẹ́yìn èyí tá a fi wọ̀ mí tí máa fà mí sẹ́yìn ní ìkórìtà ìtẹ̀síwájú, Olúwa bọ́ kúrò lọ́rùn mi. Gbogbo aṣọ ìfàsẹ́yìn nínú ayé mi, Olúwa bọ́, Olúwa fi iná bọ́, Olúwa fi ọwọ́ agbára bọ́, máa bọ́. Jésù Olúwa wa, wàá tún gbàdúrà. Olúwa ò, gbogbo ọwọ́ tó máa ń fà mí sẹ́yìn ní ìkórìtà àṣeyọrí, Olúwa jẹ́ kọ́wọ́ náà gbẹ dànù. Ṣé rí ẹlòmíì wà, nígbà tí àṣeyọrí yẹn bá ti ń bọ̀, wọ́n máa ń na ọwọ́ yẹn ní oríṣiríṣi ọ̀nà. Ẹlòmíì àlá ni ó là, àlá yẹn constant nínú ayé ẹ̀. Tó bá ti lálàá yẹn, òun ti mọ̀ pé kíní yẹn kò ṣeé ṣe mọ́. Kán ti sáyẹn, kán ti approve, kán ti ṣe gbogbo ẹ̀. Tó àlá yẹn kàn ra yọjú wá ni, wá gbàdúrà. Ọwọ́ wo ni máa wá ní àkókò tí àṣeyọrí mi fẹ́ dé? Ọwọ́ wo ni ọ̀tá máa ń nà láti fà mí sẹ́yìn ní ìkórìtà àṣeyọrí? Jẹ́ kọ́wọ́ náà gbiná lónìí, jẹ́ kó gbẹ dànù. Olúwa bá mi fi àáké iná rẹ̀ gé ọwọ́ náà sọnù. Ó yá gbà dáadáa lórúkọ Jésù. Gbogbo ọwọ́ ìfàsẹ́yìn, ọwọ́ tí ọ̀tá máa ń lò láti fi fà mí sẹ́yìn ní ìkórìtà ìtẹ̀síwájú mi, Olúwa ọwọ́ náà gé lónìí. Àáké iná rẹ̀ jẹ́ kó gé, ọwọ́ náà jẹ́ kó gbẹ dànù lórúkọ Jésù. Olúwa jẹ́ kó gbẹ, ẹ̀mọ́ jẹ́ kó gbẹ, Olúwa jẹ́ kó gbẹ dànù. Àáké iná rẹ̀ bá mi fi gé, Olúwa bá mi fi gé. Rebra moko shende kakatre moko zanda. Gbogbo ọwọ́ tó máa ń fà mí sẹ́yìn ní ìkórìtà àṣeyọrí, Olúwa jẹ́ kọ́wọ́ náà gbiná, jẹ́ kó gbẹ dànù. Gbogbo ọwọ́ tí máa ń fẹ́ fà ọmọ mi sẹ́yìn ní ìkórìtà àṣeyọrí, ọwọ́ náà jẹ́ ó gé lónìí, ọwọ́ náà jẹ́ ó gbẹ dànù. Olúwa gbọ́, ẹ̀mọ́ dáhùn, Olúwa dáhùn. Rebra moko shende kakatra moko shanda. Rebro moko shende kakatra moko shenda. Lebro moko shende kakatra moko zanda. Jésù Olúwa wa, àtúgbà báyìí pé Olúwa o, ẹni tó ní mi ò ní àṣeyọrí níwọ̀n ìgbà tó ń wà láyé, Olúwa fi idà ìbínú rẹ̀ pàdánù. Ẹni tó ní níwọ̀n ìgbà tó ń wà láyé o, mi ò ní àṣeyọrí, idà ìbínú rẹ̀ jẹ́ ọ́ dáhùn lórí ẹ̀. Ó yá gbà á lórúkọ Jésù. Ẹni tó ní mi ò ní àṣeyọrí níwọ̀n ìgbà tó ń wà láyé, Olúwa o, idà ìbínú rẹ̀ jẹ́ ọ́ dáhùn lórí ẹ̀ lónìí. Jésù Olúwa àtúgbàdúrà. Olùgbé ẹni tó ní àṣeyọrí mi, ó dòdì fóun, Olúwa jẹ́ kílẹ̀ ò gbé mi. Ẹni tó sọ tó ní àṣeyọrí tèmi o, ó dòdì fóun, Olúwa jẹ́ kílẹ̀ ò gbé mi. Ó yá gbà dáadáa lórúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹni tá a bínú ènìyàn tó ní àṣeyọrí mi, tó ló dòdì fóun, jẹ́ kílẹ̀ ò gbé mi. Jésù Olúwa wa, àtúgbà báyìí wípé Olúwa o, ẹnikẹ́ni tá a bí nínú ènìyàn tó yọ̀ǹda ara rẹ̀ láti fogun jà mí nítorí àṣeyọrí mi, láti fogun jà mí ní ìkórìtà àṣeyọrí, Olúwa jẹ́ kó fẹ̀mí ara rẹ̀ di, Olúwa jẹ́ kó fi ara rẹ̀ ṣètùtù ogun náà. Ẹni tó lóun fẹ́ fogun jà mí nítorí ògo tí mo gbé wáyé, Olúwa jẹ́ kó fara rẹ̀ ṣètùtù ẹ̀. Olúwa fi ṣètùtù ogun, ọyá gbà á lórúkọ Jésù. Ẹni tó lòun fẹ́ fogun jà mí ní ìkórìtà àṣeyọrí, tó lòun ó di ire mi lọ́wọ́, tó lòun ó di ògo mi lọ́wọ́, ọyá ẹ̀mí mímọ́ fi ṣètùtù. Olúwa fi ṣètùtù ogun, ayé fi ṣètùtù ogun. Olúwa gbọ́. Rebra moko shende kakatra moko shanda. Jésù Olúwa wa gbàdúrà. Ẹnikẹ́ni tó sọ ìkórìtà àṣeyọrí dogun fún mi,
tó sọ ìkórìtà àṣeyọrí dogun fún mi, olúwa fi ṣètùtù ogun. Ta lẹni tó sọ ògo dogun fún mi, lórúkọ Jésù olúwa fi ṣètùtù ogun yìí. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ta lẹni náà, ẹnikẹ́ni tí ìbá jẹ́ tó sọ ìkórìtà àṣeyọrí di ogun fún mi, tó fẹ́ sọ ògo di ogun fún mi, orúkọ Jésù olúwa fi ṣètùtù ogun. Ẹ̀mọ́ fi ṣètùtù ogun yìí. Olúwa gbọ́, Jésù olúwa wa, àmín. À ń lọ sí ìpele tó kàn, à ń lọ sí ìpele tó kàn. Wà á ní olúwa o, sọ mí di ògo ayérayé. Olúwa sọ mí di ògo ayérayé. Ó yá gbà á tọmọtọmọ, sọ mí di ògo ayérayé. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o, sọ mí di ògo ayérayé. Olúwa sọ mí di ògo ayérayé. Ẹ̀mí mímọ́ sọ mí di ògo ayérayé. Olúwa gbọ́, Jésù olúwa wa. Nínú ìwé Isaiah 60 verse 15, ó ní níbi a ti kọ̀ ọ́ sílẹ̀ tí a sì kórìíra rẹ̀, tó bẹ́ẹ̀ tí ẹnìkan kò kọjá láàrin rẹ̀. Olúwa wí pé èmi ò sọ ògo ayérayé, ayọ̀ ìran dé ìran. Wà á tún gbà lẹ́ẹ̀kan sí. Olúwa ò sọ mí di ògo ayérayé tọmọtọmọ. Ọ̀rọ̀ rẹ ló sọ bẹ́ẹ̀, àṣẹ láti ọ̀run wá ló fi sọ. Olúwa sọ mí di ògo ayérayé, sọ àwọn ọmọ mi di ògo ayérayé. Ó yá gbà dáadáa lórúkọ Jésù ọlọ́run ẹ̀mí mímọ́. Olúwa sọ mí di ògo ayérayé, sọ mí di ògo ayérayé tọmọtọmọ, sọ mí di ògo ayérayé. Olúwa gbọ́, Jésù olúwa wa. Sẹ́rí, onírúurú ògo ló wà. Ògo òṣùpá, ògo ìràwọ̀, ògo iná mọ̀nàmọ́ná, ògo gas lamp, ògo àbẹ́là àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sẹ́rí, bí àbẹ́là ń bọ̀ bá ti jó, tó bá ti jó tán, tó dé ibi tó yọ́dé, ibẹ̀ lògo rẹ̀ kú sí. Òun ti tánu, ògo rẹ̀ tánu. Ògo ẹlòmíì bí ògo àbẹ́là ni, àbí òye yín? Ẹlòmíì bí epo bá fín, bá bá ti tán nínú gas lamp á wò pìpìpìpìpì, ọ̀paná pinnu. Bí ìràwọ̀ bá bá wọ̀ ọ̀kùn, wọ́n á ní ìràwọ̀ ti wọ̀ ọ̀kùn, ògo rẹ̀ ò sí mọ́nù. Ògo rẹ̀ ò ní wọ̀kùn lórúkọ Jésù. Ògo tèmi náà ò ní wọ̀kùn lórúkọ Jésù. Sẹ́rí, ògo oòrùn nígbà tó bá yọ títí tó bá dọjọ́rọ̀, wàá lóòrùn wọ̀, wàá lóòrùn ti wọ̀. Àmọ́ ògo kan wà tí kì í kú. Àwọn ògo tọ̀sán tòru, ògo tí ò ní sísìn, ògo tí ò ṣe kíni, ògo tí ò ní sísìn. Bẹ́ẹ̀ bá wo Isaiah 60 verse 19, ó ní oòrùn kì yóò jẹ́ ìmọ́lẹ̀ rẹ mọ́ ní ọ̀sán, bẹ́ẹ̀ ni òṣùpá kì yóò ṣe ìmọ́lẹ̀ rẹ, bẹ́ẹ̀ ni òṣùpá kì yóò fi ìmọ́lẹ̀ rẹ̀ ràn fún ọ. Ṣùgbọ́n Olúwa yóò ṣe ìmọ́lẹ̀ àìnípẹ̀kun rẹ àti Ọlọ́run rẹ ògo rẹ. Wà á ní Olúwa ò máa jẹ́ ìmọ́lẹ̀ mi tọ̀sán tòru. Ìmọ́lẹ̀ tí ò ní sísìn, ògo tí ò ní sísìn, agbára ògo tí ò ní sísìn. Olúwa gbé wọ̀ mí. Àwọn kan wà, wọ́n á pè wọ́n lólówó àná, ẹ̀yìn pé wọn ò lówó mọ́. Ó ṣe mọ̀ wípé lẹ́yìn tó tún kúrò láyé, ìràwọ̀ rẹ yóò tún máa bọ́ àwọn ọmọ. Ògo rẹ tí Ọlọ́run gbé wọ̀ yóò tún máa bọ́ àwọn ọmọ níbi tí wọ́n bá ti dákọ̀ rẹ, ọ̀nà sí nìyẹn. Olúwa, ògo tí ò ní sísìn, agbára ògo tí ò ní sísìn, Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí má gbé wọ̀ mí. Ó yá sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa o, agbára ògo tí ò ní sísìn, ẹ̀mí mímọ́ o, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ mí. Agbára ògo tí ò ní sísìn, ayérayé nínú àwọn ọ̀run, Olúwa gbé wọ̀ mí lónìí, Olúwa gbé wọ̀ mí lónìí, Olúwa gbé wọ̀ mí lónìí. Olúwa máa ṣe ìmọ́lẹ̀ mi lọ́sàn-án tòru, máa ṣe ìmọ́lẹ̀ mi tọ̀sán tòru. Ògo tí ò ní sísìn, agbára ìmọ́lẹ̀ rẹ tí kò ní sísìn, máa fi ṣe ìmọ́lẹ̀ mi, máa fi ṣe ìmọ́lẹ̀ mi. Ògo rẹ tí kò ní sísìn, Olúwa máa fi ṣe ìmọ́lẹ̀ mi, máa fi ṣe ògo fún mi. Jẹ́ kí n rí ògo lò láyé, jẹ́ kó ògo mi ó kalẹ̀, jẹ́ kí ìràwọ̀ mi kó jẹ́ láti ìran dé ìran, ògo mi kó jẹ́ láti ìran dé ìran. Máa ṣe ìmọ́lẹ̀ mi, máa ṣe agbára àti àṣà mi. Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́. Rebra moko shende kakatra moko shenda, rebra moko shende kakatre moko remenge shanda. Olúwa máa ṣe ìmọ́lẹ̀ mi. Oore rẹ tí ò ní pẹ̀kun, òní o jẹ́ tèmi lọ́sàn-án tòru. Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́.
rebra moko shende kakatra moko shenda. Ògo rẹ tí kìí kú, tí ilẹ̀ kìí ṣú, ilẹ̀ kìí ṣú kò ní sísìn. Olúwa fi ṣe ògo fún mi, fi ró mi ní agbára, fi ró mi ní agbára. Jésù Olúwa wa. Ọjọ́ ti lọ. Ẹ já wo ẹsẹ̀ ogún ní inú Isaiah chapter 60 yẹn. Ó ní òòrùn rẹ kì yóò wọ̀ mọ́, bẹ́ẹ̀ ni òṣùpá rẹ kì yóò wọ̀ ọ̀kùn, nítorí Olúwa yóò jẹ́ ìmọ́lẹ̀ àìnípẹ̀kun fún ọ. Ọjọ́ àwẹ̀ rẹ yóò sì dé òpin. Wà ní Olúwa ò fòpin sí ìnira láyé mi. Sọ mí di ògo ayérayé, sọ mí di ayọ̀ ìran dé ìran ọ̀pọ̀ ènìyàn. Ó yá gbà dáadáa. Olúwa fòpin sí ìnira nínú ayé mi, fòpin sí ìnira nínú ẹbí mi. Olúwa sọ mí di ògo ayérayé, sọ mí di ayọ̀ ìran dé ìran ọ̀pọ̀ ènìyàn. Olúwa gbọ́. Olúwa gbé mi dìde fún ìgbédìde ọ̀pọ̀ èèyàn, gbé mi dìde fún ìgbédìde ọ̀pọ̀ ènìyàn. Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ Ọlọ́run àánú. Jésù Kristi. Ipa tó ju pa agbára tó ju gbogbo agbára lọ. Ọlọ́run tí jẹ́ èmi ni má bẹ̀rù. A gbé orúkọ yín ga ní wákàtí ọ̀wọ̀ yìí. A dúpẹ́ pé fún aláǹfààní láti gbàdúrà yìí. Ọlọ́run àgbáyé ẹ ṣé, ọba àgbáyé gbàrún ẹ ṣé o. Orúkọ Jésù ẹ gba ọpẹ́ wa. Orúkọ Jésù ẹ gba yìn wa. Orúkọ Jésù ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run ẹ̀mí mímọ́ o. Ogun tẹ́ ẹ ti ṣẹ́ lónìí nínú ayé wa, Olúwa má jẹ́ ó gbérí mọ́. Ogun tẹ́ ẹ ti ṣẹ́ lónìí, ẹ̀mí mímọ́ o, má jẹ́ ó gbérí mọ́. Gbogbo ọwọ́ tí ń gba ayé wa jagun nítorí ògo tá a gbé wá sáyé, lórúkọ Jésù ọwọ́ náà jẹ́ kó gbẹ̀dà. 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 Gbogbo ọwọ́ tí ọ̀tá ń nà láti fi dí ògo wa lọ́wọ́, láti fi dí ìlọsíwájú wa lọ́wọ́, ẹ̀mí mímọ́ o, ọwọ́ náà jẹ́ kó gbẹ̀dà. Ta la lágbára tó wà nínú ìrìn àjò ayé wa, tó jókòó lórí ògo ayé wa, tó jókòó láàyè ibi gíga wa, tó jókòó lórí ilẹ̀ ìṣerere wa? Ẹ̀mí mímọ́ finá ṣíndì lónìí. Olúwa dáná sun lónìí. Olúwa dáná sun lónìí. Olúwa náwó agbára fàánú já wa gbà tọmọtọmọ tilétilé kúrò lọ́wọ́ ogun tó láàní rógo wa lò. Lórúkọ Jésù, ayé kan tá a wáyì jẹ́ ká rí ògo rẹ̀ lò. Ayé kan tá a wáyì jẹ́ ká rí tiwa ṣe. Ayé kan tá a wáyì má jẹ́ àwa wà nù. Ayé kan tá a wáyì má jẹ́ àwa wà ṣòfò. Ká jẹ́rìí ayọ̀ kógo jẹ́ ti orúkọ rẹ̀, ní orúkọ ti Baba, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ ké hallelujah. Ẹ jẹ́ ká fetí sí ìfilọ̀ yìí ní ọ̀la pẹ̀lú ògo Ọlọ́run kó tó di pé aṣorí ọ̀fẹ́. Ní ọ̀la pẹ̀lú ògo Ọlọ́run, ó ní orí òkè kókó àdúrà mi. Ẹ jẹ́ pàdé láago 9 òwúrọ̀ nínú ìjọ The Redeemed Christian Church of God, Fountain of Power, orísun agbára, English Rock Yorùbá Parish, tó kalẹ̀ sí nọ́mbà 11965 Bisonet Street, Suite 106E, Houston, Texas 77099. Olúwa bùkún fún wa o. Ẹ jẹ́ á tètè dé torí àdúrà yóò gbóná janjan. Ṣé mọ̀ pé inú àwẹ̀ la wà. Orí òkè tá a láǹfààní láti ṣe ní during this fasting. Òun náà ní ẹ jẹ́ ká jọ pàdé látago 9 àbàyè 11:30 kálukú ti wà lọ́nà ilé rẹ̀. Yóò dára fún wa o. Àdúrà wa ó gbà. Ẹ láǹfààní àti pè mí lórí aago lórí +1 281 857 3658 +1 281 857 3658. Shall we share the grace together in fellowship? The grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. God bless you. Have a blessed weekend in Jesus' name. Eshe, God bless you. God bless you. Eshe, God bless you. Yeah. So, amen. Thank you. Gbogbo ẹ̀yin tí ẹ wà lórí Facebook, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà. Brother Ken Duru, God bless you. Brother Olúṣèyí Pópóọlá, God bless you.
Brother Royal Prince, God bless you. Brother Dare Ogun, God bless you. I appreciate you. Mama Ya Ologo Esther David, God bless you. Sister Ruth Anjorin Ola Shade, God bless you. God bless you. Sister Pastor Yinka Ibuoye, God bless you. I appreciate you. God bless you. God bless you. God bless you. I appreciate you. Sister Brother Adeyemo Adejuma, God bless you. Sister Morenike Okunola, God bless you. Brother Titus Oobe, God bless you. God bless you, Pastor. Sister Tokumbo Skindudu Babs, God bless you. I appreciate you as everybody. As Fiban, God bless you. Marigator Anthony, God bless you, my sister. God bless you. God bless every one of you. Oh, my pastor, Pastor Ezekiel Sunday Ezegbe, God bless you. How is Madam? God bless you, sir. Brother Adeleye, Sister Adeleye Olufunke, God bless you. God bless you. Brother Adeolu Omoba, God bless you. Brother Ikeoluwa Olaisan, God bless you. Sister Felicia Sadiq, God bless you all. Prince Ademola Abidemi, I appreciate everyone. I appreciate everyone. God bless you. God bless you, Brother John Omewa. Pastor, my pastor, God bless you, sir. Pastor John Omewa, God bless you. I appreciate you. Sister Debbie Temetayo, God bless you. I appreciate everybody. Tolu baby, Mele, God bless you. I appreciate everybody. Thank you so much. God bless you. Olúwa di gbogbo wa mú nílé ológo àní wáwátì lórúkọ ti bàbá. Ujade fa ọ̀run ya. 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 Ọlọ́run Adébóyè máa wulẹ̀. Ujade fa ọ̀run ya. Ọlọ́run Èlíjà nígboro wa o. Ujade fa ọ̀run ya. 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 Ọlọ́run Adébóyè máa wulẹ̀. Ujade fa ọ̀run ya. Ọlọ́run Èlíjà nígboro wa o. Ujade fa ọ̀run ya. Ọlọ́run Jòsáyà máa wulẹ̀ o.